Àṣàbí adé tuntun dé o. Mo tún dé bí ìṣe tèmi gangan ni. Mo dé kólókó má lè roko, mo dé kọ́lọ́nà má lè yẹ̀nà. Àṣàbí adé ti dé, n ó fohùn ẹnu mi torí ìgbé kíké kún ní iṣẹ́ yẹ. Mo fi ìbà fọ́ba kọ́dá yẹ o. Ìbà aṣẹ̀dá ọ̀run, ọba lágbára ńlá tó lọ́jọ́ òní tó ní kó máa bẹ. Dídá ọtí lò ní o. Mo ní kó ojú sówó, kojú sọ́lá, kojú sáìkú balẹ̀ ọ̀rọ̀ o. Àti dá ọjọ́ òní ọjọ́ ti pé o. Àti dá ìgbà pé òní lọ́jọ́ bí rẹ̀. Omolabake bí ń bọ́ látẹ̀mí nìkan ṣoṣo. Mo ní bọ́wọ́ olùgbò kojú rẹ̀ nígbò. Bó wà á fẹ́ mọ́jọ́ kojú rẹ̀. Bó wẹ́ mọ́ kojú rẹ̀ ló pọ́lé. Ń bá wà tí bójó kojú rẹ̀ ní sàárẹ̀. Bí Adelarin bá ti jíire, ṣe bá bùṣe. Ǹjẹ́ ta ni mò ń pò rí o? Ọmọ Akẹ́yìndé ẹ̀gbọ́n náà ni mò ń ké sí. Wọ́n kì í bí ológun ẹ̀rọ. Ọmọ Adeyemi Solomon, mo ní wọ́n kì í bí ọlọ́gbọ̀n wọn fà. Ǹbá jẹ́ ń ṣe wẹ́rẹ́ o. Jẹ́ ń ṣe wàrà kí mú ọ̀rẹ́ ìlú Iyeye tó bí ọlọ́mọ gangan. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ Iyeye tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ìwọ lọ́dọ̀ ọba. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Tẹ́nigbọ́ lánìí, ọmọ tẹ́nigbọ́ rẹ. Ìwọ tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́. Ìwọ tí ò dídẹ̀rẹ̀ pé tẹnu rẹ̀ ká kòrogodo bí agogo. Òdídẹ̀rẹ̀ ò màmá jẹ́ mọ́ bí ìwọ gbégbà lọ nílé Iyeye tó bí ọlọ́mọ. Ọmọ olùgbàgbé nìyí, ọmọ bàáyàmù. Àgbénìyí ọmọ olóòlà àti ń sá kẹ́kẹ́. Àwọn làgbé nìyí ọmọ olóòlà akàbàjà. Ẹ̀yin lọ máa kéwé ṣòwò máa kó bí ṣọ̀rọ̀. Ìwọ tí ó bá kọlà yóò máa tẹran nílé Iyeye tó bí ọlọ́mọ. Àdúmàdá lẹ́yìn jọ ẹ̀jẹ̀ ìfúnjọ́ orin. Olúwa fi káyọ̀ mi, mo dúpẹ́ Olúwa. Ǹbá jẹ́ ṣe wẹ́rẹ́ o. Jẹ́ ń ṣe wàrà kí mú ọ̀rẹ́ ìlú bàbá tó bí ọlọ́mọ. Járelé o, járelé bàbá tó bí ọlọ́mọ. Láàmú Adeyemi Solomon, kọ́lọ́mbà mi fọ̀hún kẹ́ bàbá rẹ̀. Ìjẹ̀bú pẹ̀lú níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀, ọmọ arójòjòyè. Bó bá òun Ìjẹ̀bú àwọn ní wíníwíní. Bó bá òun Ìjẹ̀bú àwọn ní wíníwíní. Bó bá òun Ìjẹ̀bú àfẹ́lí rẹ̀ ètò ìṣọdún Agẹmọ. Ìwọ lọmọ alágẹmọ abijó wíníwíní. Ọmọ adìyẹ bá lókun. Omi líli, ara òrokùn, ara òrò adìyẹ. Ńlá ọmọ àfíjù jẹ ìbútí ń fọkọ ìjà pènà. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ máa ń yọ ọmọ òun ṣe ni ò lè pani. Ọmọ dúdú ló mọ bẹ́sẹ̀ níjọ́ tí pupa tó mọ bẹ́sẹ̀ òkúkú sí nílé. Ọmọ mo ráyẹ màmá roko mo roko tán ayé títí lọ. Ọmọ mo níṣu ńlẹ̀ ń rọbẹ̀ ọbẹ̀ tí ń bẹ̀lẹ̀ kan lé bàbá tó bí ọlọ́mọ. Lónìí mo rí bá lọ́dọ̀ bàbá táwọn. Ọmọ ẹnigbó má dé, ọmọ ẹnigbó máa wọ̀. Ọmọ ẹnigbó kan àjòjì kan ò gbúdọ̀ wọ̀. Àjòjì tó bá rọgbòrò yóò dẹni bá nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú òmèrè niwà, òòṣà jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi ń pé Ifá Jẹ̀bú owó, Kẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó, Igbá Jẹ̀bú owó, Ìtàn Jẹ̀bú owó, Ọ̀tún Jẹ̀bú owó, Òsì Jẹ̀bú owó, Iwájú Jẹ̀bú owó, Ẹ̀yìn Jẹ̀bú owó, Kékeré Jẹ̀bú owó, Àgbà Jẹ̀bú owó, Dúdú Jẹ̀bú owó, Pupa Jẹ̀bú owó. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ní lówó lọ́wọ́. Ìjẹ̀bú ni ọmọ èrè niwà. Happy birthday to you. Happy birthday to you, Omolabake. Happy birthday to you.